A kí wa káàbọ̀ sí ìkànnì èdè Yorùbá Dùn Ká. Inú mi dùn púpọ̀ láti tún wá sí orí ìkànnì yìí ní ọjọ́ tí òní. Kí a tó tẹ̀síwájú, mo fẹ́ rán wa létí díẹ̀ nípa àwọn ohun tí a sọ̀rọ̀ nípa wọn nínú ẹ̀kọ́ tí ó kọjá. A sọ̀rọ̀ nípa àwọn àkóónú èdè Yorùbá. Àwọn àkóónú wọ̀nyí, abẹ́ rẹ̀ ni a ti rí oríṣiríṣi àkòrí ẹ̀kọ́ èyí tí a nílò láti kọ́ ní abẹ́ ní inú èdè Yorùbá tí a fẹ́ kọ́. Ní òní, ohun tí a ó gbé yẹ̀wò ni álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Yorùbá bọ̀ wọ́n ní kí àgbàdo tó dáyé, ó ní ohun tí adìyẹ ń jẹ. Èyí ni ó fi yé wa wípé kí àwọn èdè Gẹ̀ẹ́sì kí wọ́n tó gbé àwọn álífábẹ́ẹ̀tì tí wọ́n dé, àwa èdè Yorùbá náà àti ní àwọn álífábẹ́ẹ̀tì tiwa. Àwọn álífábẹ́ẹ̀tì wọ̀nyẹn òní a fẹ́ gbé yẹ̀wò ní ọjọ́ tí òní. Álífábẹ́ẹ̀tì wọ̀nyí a pín wọn sí ọ̀nà méjì. Ọ̀nà àkọ́kọ́ òun ni kọ́nsọ́náǹtì, ọ̀nà kejì òun ni fáwẹ́lì. Ṣùgbọ́n a ó lọ sínú àwọn wọ̀nyẹn ní ọjọ́ mìíràn nígbà tí a bá pàdé. Ní òní, a fẹ́ kọ́ nípa àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Álífábẹ́ẹ̀tì èdè Yorùbá ọ̀nà méjì ni à ń gbà kà wọ́n. A ní lẹ́tà ńlá, a sì ní lẹ́tà kéékèèké. Ní báyìí, a ó kọ́kọ́ gbé lẹ́tà ńlá, a ó kọ́kọ́ gbé yẹ̀wò. Mo rọ̀ wá kí a fetí sílẹ̀ dáadáa, nítorí pé àwọn lẹ́tà wọ̀nyí wọn kì í ṣe àwọn lẹ́tà tí ó ṣòro kà rárá. Tí a bá fi ọkàn sí, tí a sì fi ojú sí, tí a sì tún fi etí sí bí mo ṣe ń kà á, a ó rí wípé yóò yé wa yékéyéké. Ní báyìí, ẹ jẹ́ kí a ka àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá náà lọ báyìí: A, B, D, E, Ẹ, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, S, Ṣ, T, U, W àti Y. Tí a bá wo àwọn álífábẹ́ẹ̀tì yìí dáadáa, a ó rí wípé àwọn lẹ́tà bíi méjì kan jọ ara wọn, ṣùgbọ́n wọ́n ní ìrù kéékèèké ní abẹ́. Àwọn lẹ́tà náà ni E àti Ẹ. Kí ni ó mú kí lẹ́tà Ẹ yàtọ̀ sí lẹ́tà E? Ohun tí ó mú kí ó yàtọ̀ náà ni ìrù kékeré èyí tí a fi sí ní abẹ́. Èyí ni ó jẹ́ kí ó ró yàtọ̀ sí ara wọn. Tí a bá fẹ́ kọ, tí ó bá yá, a ó tún lò wọ́n ní ọ̀rọ̀ bí wọ́n ṣe ń lò wọ́n bí ẹja. Tí a bá fẹ́ sọ wípé ẹ̀gẹ́, ó ní bí a ṣe máa kọ yàtọ̀ sí wípé èèyàn ń kọ èdè, ó yàtọ̀ síra wọn. Tí a bá tún wá wo lẹ́tà méjèèjì wọ̀nyí, èyí tí ṣe Ó àti Ọ́, kí ni ó mú ìyàtọ̀ wà láàárín àwọn lẹ́tà wọ̀nyí? Ara ohun tí ó mú ìyàtọ̀ wà láàárín wọn ni ìrù kékeré èyí tí a fi sí abẹ́ Ọ́ tí ó fi di Ọ́. Tí a bá pè wọ́n, wọ́n ró yàtọ̀ sí ara wọn. Ó yàtọ̀ sí Ọ́. Bí a bá sì fẹ́ lò wọ́n ní ọ̀rọ̀, bí a ṣe ń lò wọ́n náà, ó yàtọ̀ sí ara wọn. Tí a bá tún wo lẹ́tà Sí àti Ṣí, a rí wípé bí wọ́n ṣe ró, ó yàtọ̀ sí ara wọn. Kí ni ó fa ríró yàtọ̀? Ohun tí ó fà á náà ni ìrù kékeré tí a fi sí abẹ́ Ṣí, òun ló jẹ́ kó yàtọ̀ sí ara wọn. Ṣí àti Sí ó yàtọ̀ sí ara wọn. Sí ti èdè Yorùbá ó sì yàtọ̀ sí èdè Gẹ̀ẹ́sì, nítorí wípé bí a ṣe ń kọ wọ́n yàtọ̀ sí ara wọn. Bí àpẹẹrẹ, tí a bá fẹ́ kọ Ṣọlá ní èdè Yorùbá, Ṣọlá ní ìlànà àkọ́tọ́ kò ní í nínú. Ṣùgbọ́n tó bá jẹ́ tí a fẹ́ kọ ní ìlànà àkọ́tọ́ gangan, Ṣọlá, a ó fi ìrù sí ní abẹ́ kí ó lè bá ìlànà àkọ́tọ́ ní èdè Yorùbá mu. Ní báyìí, ẹ jẹ́ kí a bọ́ sí àwọn lẹ́tà kéékèèké. Báwo la ṣe ń ka lẹ́tà kéékèèké èdè Yorùbá? Báyìí ni a ṣe ń kà wọ́n. Ẹ jẹ́ kí a fetí wa lélẹ̀. A kékeré, B kékeré, D kékeré, E kékeré, Ẹ kékeré, F kékeré, G kékeré, B kékeré, I kékeré, I kékeré, J kékeré, K kékeré,
lí kékeré, mí kékeré, ní kékeré, ó kékeré, ọ kékeré, pí kékeré, rí kékeré, sí kékeré, ṣí kékeré, tí kékeré, hú kékeré, wí kékeré àti yí kékeré. Tí a bá tún wá ní ìgbà mìíràn, a ó kọ wọ́n papọ̀ mọ́ra wọn. A lè kọ ní a ńlá, a kékeré, b ńlá, b kékeré, ṣùgbọ́n ìyẹn tún di ìgbà mìíràn nínú ẹ̀kọ́ mìíràn. Nígbà tí a bá sì tún wá lágbára Ọlọ́run ní abẹ́ álífábẹ́ẹ̀tì wọ̀nyí, a ó tún wo báwo la ṣe ń sọ àwọn álífábẹ́ẹ̀tì wọ̀nyí di ọ̀rọ̀ ní èdè Yorùbá, báwo la ṣe ń tò wọ́n pọ̀ tí à ń tò kọ́nsọ́náǹtì pọ̀ mọ́ fáwẹ́lì tí ó ń di ọ̀rọ̀ tó ní ìtumọ̀ ní èdè Yorùbá. Gbogbo èyí ni a ó mẹ́nubà ní agbára Ọlọ́run ní ìgbà mìíràn. Tí a bá tún wá wo àwọn lẹ́tà wọ̀nyí dáadáa, a ó rí wípé àwọn lẹ́tà kọ̀ọ̀kan tí ó wà nínú lẹ́tà ti Gẹ̀ẹ́sì kò sí nínú lẹ́tà ti Yorùbá. Bí àpẹẹrẹ, àwọn ni bíi lẹ́tà C, lẹ́tà Q, lẹ́tà V, lẹ́tà X àti lẹ́tà Z. Àwọn wọ̀nyí a ò lè kọ wọ́n sínú èdè Yorùbá rárá nítorí wípé kò bá ìlànà èdè Yorùbá mu. Kò sí ohunkóhun tí à ń kọ nínú ọ̀rọ̀ Yorùbá èyí tí ó bá gbogbo àwọn lẹ́tà wọ̀nyí lọ rárá. Fún ìdí èyí a ní láti mọ kí ni èdè Yorùbá jẹ́, báwo ni àwọn lẹ́tà èdè Yorùbá ṣe rí tí ó yàtọ̀ sí àwọn lẹ́tà èdè ti Gẹ̀ẹ́sì, báwo la ṣe ń pè wọ́n, báwo la ṣe ń lò wọ́n tí ó fi yàtọ̀ sí ara wọn. Bí àpẹẹrẹ, tí a bá wo a ní èdè Yorùbá, a ló ń jẹ́, ṣùgbọ́n ní èdè Gẹ̀ẹ́sì e ò ní wọ́n máa ń pè wọ́n. Ṣùgbọ́n mo ṣàkíyèsí wípé ọ̀pọ̀ nínú wa la ń ṣe àṣìṣe wọ̀nyí. Tí a bá fẹ́ kọ àdá, kàkà kí a kọ àdá, àwọn míì lè kọ èdè kí wọ́n fi kí wọ́n fi ṣe àdá wọn. Tí wọ́n bá dẹ̀ fẹ́ kọ, bí ẹlòmíràn bá tún wá fẹ́ kọ èdè, wọ́n lè fi a kí wọ́n fi ṣe kí ó jẹ́ a, wọ́n á sì pè ní èdè. Kò bára wọn mu, ó yàtọ̀ sí ara wọn gbáà. Ìdí èyí ni a fi gbọ́dọ̀ mọ kí ni ìyàtọ̀ tí ó wà láàrin èdè Gẹ̀ẹ́sì àti èdè Yorùbá. Ìgbà tí a bá fi mọ àti álífábẹ́ẹ̀tì Gẹ̀ẹ́sì àti álífábẹ́ẹ̀tì Yorùbá, nígbà tí àwọn wọ̀nyí bá yé wa, a ó lè mọ bí wọ́n ṣe ń tò wọ́n pọ̀ tí wọ́n fi di ọ̀rọ̀ tí ó ní ìtumọ̀. So kí a tó lọ ní òní, mo fẹ́ láti fi àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá wọ̀nyí kí n fi kọ orin fún wa. Bí mo ṣe máa ń kọ fún àwọn ọmọdé tí mo bá ń kọ́ wọn nínú kíláàsì, nínú ìyàrá ìkàwé wọn, mo fẹ́ kí a fi tílélẹ̀ dáadáa báyìí. Àwọn Gẹ̀ẹ́sì wọ́n ní bí wọ́n ṣe ń kọ, tí wọ́n fi álífábẹ́ẹ̀tì èdè Yorùbá tiwọn, álífábẹ́ẹ̀tì tiwọn tí wọ́n fi ń kọ orin. Àwa náà tún wá ní tiwa náà, àwa náà bí àwa náà ṣe ń kọ, òun ni mo fẹ́ kọ fún àyè. Ẹ jẹ́ kí a fi tílélẹ̀. A, B, D, E, F, G, B, E, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, B, A, B, M, H, B, D, ayọ̀ wà nínú wa. Mo lérò wípé a gbádùn orin mi dáadáa. Ẹ jẹ́ kí àwa náà kí a máa fi ṣe orin kọ. Tí a bá fi ń kọ báyìí, yóò máa yé wa yékéyéké sí i. Bẹ́ẹ̀ ni a ó sì tún máa mọ kí ni álífábẹ́ẹ̀tì èdè Yorùbá jẹ́. Ibi tí a ó fi àdàgbà ètò wa rọ̀ sí ní ọjọ́ tí òní nìyí. Bí a bá ní ìbéèrè tàbí ohunkóhun tí a tún fẹ́ kí a kọ́ tàbí tí a fẹ́ mọ̀ sí, ẹ jẹ́ kí a fi ṣọwọ́ sí mi ní abẹ́ àpótí tí ó wà ní abẹ́ fọ́nrán yìí. Ire o.